Odun de Odun Iyemoja O tete are li pon shango iwo la npe o Agbaye simi oko eni lo dodun to ti lo rode Iyemoja ogbegbe o arugbo odo tin je bo funfun ma lu budu bada bo o o wa ke wa ko wa je wa o wa fo mo rere le wa lowo fun rere jin ki a wa Asha Yoruba TV. Ikani, don't be asha ile Yoruba la.